ọlọ́jọ́ ìbí àkìyẹ rọra máa gbẹ̀sẹ̀ mọ́rí abá ẹ̀ẹ̀kan lọ́dún ní ọjọ́ ìbí èèyàn máa ń wáyé tọdún ìtúgbà ẹ̀ láyé tó dùn kó mọ́ pẹ́ wá. ọdún dé ọdún kò ọdún jọ bọ́dún bá báni láyé orí ọ̀fẹ́ ni ọgbọ́n orí ògbè ó tọ́ ká máa jó ká máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ lóòótọ́. Happy birthday Jelilat Eniola ẹni ìkẹ́ ẹni ẹ̀yẹ àṣàní ọmọ Adébáyọ̀ Àjọkẹ́ Adé fúnra ẹ̀ olórí láàfin òkìkí ọlá àmọ́ bí ọjọ́ arẹwà obìnrin okú ọdún okú ìyèdún ọdọọdún láàrin yọǹtẹ̀ lórí àtẹ gbogbo ọjọ́ keje oṣù kìíní làyájọ́ ọjọ́ ìbí yín ọ̀pọ̀ ọdún lẹ́ ó ṣe lókè pẹ̀ Eniola máa rìn yan fanda ayarere lọ́ọ̀dẹ ọkọ ẹ̀ àbíwá pẹ̀lẹ́ bí orí adẹ́tù owó mama gold mama ìkókó mama khalid ọmọ olóríire àrídùnnú rẹ̀ ò ní dìbàjẹ́ láṣẹ Ìdùmarè Àjọkẹ́ Adé òdìlé àwọn bàbá tó bí yín lọ́mọ erinmoje nìyí ọmọ sàájà ọmọ abẹ́wé ìládọ́gba ìmọ̀dú nìyí ọmọ wágun erinmoje wọ́n ní a máa wẹ́rìn lógun mọ́ bá a wẹ́rìn lógun wọn ní alápò dẹ kàwọ́kà bàbà wọn ní atọ́jú àtàrẹ tí wọ́n fi ń jímọ lójú oorun nílé bàbá tó bí yín lọ́mọ ẹni erinmoje bá fọwọ́ bà tí ò bá lóyún ọmọ tán lára olúwa rẹ̀ ni ẹni erinmoje bá ta lọ́fà tí ò bá kú a sì máa wọ́wé lọ lórí bí igi ilẹ̀ ọmọ sàájà ọmọ ìléwé ládọ́gba kórìíjẹ́ òṣọ̀pọ̀ ọdún lókè èpẹ̀ aya òkìkí ọlá ọmọ ọlọ́lá tí ń fọlá yan adé orí rẹ̀ ò ní ṣíbọ́ láṣẹ Ìdùmarè arápápá ńlá bẹ́tù ibi gìjàgìjà là bẹ́kùn òjòjò ò ní ṣòwò kó má lè ná jàkókò kó lára ọ̀tá ń lè ò ní fàìsàn ló gbà àgbo fọwọ́ pa ó ní tiẹ̀ kó o dàgbà bí ará òrọ̀ kó o fọwọ́ pa ó gbúrúgbú kó o fèrègì jóbi tuẹ̀tuẹ̀ Jelilat Eniola Àjọkẹ́ Adé aya òkìkí ìgbà ọdún kan. ọlọ́jọ́ ìbí àkìyẹ